ká má parọ́ mo rẹwà nínú aṣọ yìí. ibo ti rí. ìkànnú àwọn olùkọ́ iléèwé ló fi ta mí lọ́rẹ. arẹwà obìnrin ogun alágbára ìlú kò sí. wọ́n máa retí àǹfààní láti jọ ní ìbáṣepọ̀ tó dánmọ́. arẹwà ọkùnrin ní jayé ọba mo nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú. ó Làbákẹ́ ṣó ṣe ṣe kí mi àti ẹ mọ́ pàdé mọ́. láti bọ́ ọ lájọṣepọ̀ lábẹ́ òrùlé mi. ogun tí mi ò mọ̀ bẹ̀rẹ̀ ṣe wá fẹ́ kí n lọ kúkú. ìpín rẹ mọ̀ ni. mo fi ọ́ joyè akọgun ìlú kò sí lápòlì lọ. kábíyèsí ẹyẹ kàánú wa ọ̀rọ̀ tí ń bẹ lẹ́yìn kẹ́ máa dá sí oníkàánú. wọ́n ń kó wa lọ́jà inú fu ẹ̀dọ̀ fu la fi ń lò. lórí ọ̀rọ̀ yìí ẹ ó yọ̀ǹda èmi àtàwọn ọmọ ogun mi. ẹ̀ẹ̀kan ni ọmọ akínkù. àjàṣẹ́tẹ̀ là ó jà wọ́n sì dá ògbó ìlú wọn padà. lónìí ni wọ́n fi hàn án tẹ́gbọ́n ní túkàrà túkọ̀rọ̀ kí jẹ́wọ́jẹ́wọ́ rẹ̀ wọ́n mi èmi ọjà o. àjọ̀dún ni ó ní ọ̀sẹ̀ èèyàn. èmi Làbákẹ́ mà ní èmi ọmọ akọ̀tọ́mọ̀rù jà ẹ̀sùn bulẹ̀lẹ̀ ti ṣèwé àgbọ̀ kíyà ọ̀yà ẹ̀ dáwọ́ dànù. It's